ya a panile kunjaye kinupe koni temi ba aya mago o daju ese wa bo se se soju ika oluwa mi alaafin la visiti pe kuri je lowo ebora ati wa mi lu oba tuntun bayi o di mule o da se ati pinu wi pe iwo la fi je alaafin tuntun ama oni awon kankan to le si alatako didi ade oba re o so te olorun abi ko te olorun Papa mi fi de mule gege bi afobaje ati ayo oba nipo emi mo fi je oye ba sorun popo leyin tan wa fe fe yi un ge mi je eyin na si gbodo te si ase de mi ewo loju re ndan yi te mo ti gbese le ma tele ase yin taratara sugbon ki se tokotoko te ba fokan mi e ma sise fun o soko soro ti jale agbo mo fe ko dide Go, Won duro de o titi ti o fi pada bo Iwale se e be la janaku Yego yeah,